látàrí bí ominú ṣe ń kọ ọ̀pọ̀ àwọn èèyàn pàápàá àwọn tó ń jà fún ìjàǹgbara fómìnira ẹ̀yà wọn lórí tí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀gbẹ́ni Peter Obi lórí nǹkan tí yóò ṣe lórí wọn nígbà tó bá di ààrẹ orílẹ̀-èdè yìí. Lọ́sẹ̀ tó kọjá ní Peter Obi ló fèsì sórí ìbéèrè yìí tó sì ṣàlàyé nǹkan tí yóò ṣe fún gbogbo àwọn tó ń jìjàǹgbara fún ẹ̀yà òmìnira wọn pàápàá àwọn tó ń jìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá àti àwọn tó ń jìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra àti àwọn ọmọ Ìgbò. Lọ́sẹ̀ tó kọjá yìí ní àwọn òyìnbó ìlú United Kingdom ni wọ́n pe Peter Obi sí ilé tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ òṣèlú káàkiri àgbáyé tí wọ́n ń pè ní Chatham House tó wà nílùú London láti jẹ́ kí Peter Obi kó wá ṣàlàyé nǹkan tí yóò ṣe bó bá di ààrẹ orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n bi Peter Obi lóríṣiríṣi ìbéèrè tó kan ọ̀rọ̀ àwọn ajìjàǹgbara fómìnira, ènìyàn ọmọ bíbí ìpínlẹ̀ Anambra náà ni ló máa fèsì o. Ó ní bóun bá di ààrẹ òun kò ní gbé ogun ti àwọn ajìjàǹgbara tó ń jà fómìnira ẹ̀yà wọn bí ìjọba ààrẹ Muhammadu Buhari yìí bó ṣe ń ṣe. Peter Obi ní tó bá jẹ́ pé ìlú dá, tí ìlú níláárí, tí kò sí ìpànìyàn, tí kò sí àìṣiṣẹ́, tí kò sí wàhálà, tí kò sí pé kò sí náà ni, ó ní ta ni yóò máa béèrè pé òun fẹ́ kù lára Nàìjíríà. Ó ní pẹ́kípẹ́kí oníkálukú yóò fẹ́ gan mọ́ Nàìjíríà tí wọ́n láwọn ò fẹ́ kù Nàìjíríà mọ́. Ṣùgbọ́n tó ní bí nǹkan kò ṣe lọ déédéé, tí ìjọba kò ṣẹnu re fáwọn aráàlú, tí wọ́n tún ń pa àwọn èèyàn tí wọ́n ń jí wọn gbé, inú jẹ́ kó ń kálukú máa béèrè fún òmìnira ẹ̀yà ẹ̀. Peter Obi wá ṣèlérí wípé lóòótọ́ òun ò ní gbà láíláí kí Nàìjíríà túká, Yorùbá ò lè kúrò Nàìjíríà, Ìgbò náà ò lè kúrò Nàìjíríà, ṣùgbọ́n ó ní bóun bá dà rẹ̀ kì í wá ṣe pé kóun máa gbógun tì wọ́n, kóun máa pa wọ́n, kóun máa lé wọn kiri gẹ́gẹ́ bí ìjọba àsìkò ṣe ń ṣe. Ó ní tóun á ṣe ni pé òun yóò pe àwọn olórí ajìjàǹgbara náà, òun yóò bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jókòó, kí lẹ fẹ́? Kí ni tó ń dùn yín? Kí ni ká ṣe fún yín? Nǹkan wo ni ẹ fẹ́ láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà? Ó ní bóun bá ti gbọ́ gbogbo nǹkan tó fẹ́ yìí kò sí nǹkan tó le mọ́, ẹnu kóun ṣe é ni. Tóun bá ti ṣe é fún kálukú wọn ti rí pé ìlú ti ń da, ó ní fúnra wọn náà ni wọ́n rárá jáwọ́ pé àwọn kò jà fún òmìnira ẹ̀yà wọn mọ́. Ó sì fọkàn gbogbo àwọn ajìjàǹgbara balẹ̀ pé ká má fòyà, bóun bá ti wọlé ipò ààrẹ òun yóò pè wọ́n sí pàdé, tóun yóò béèrè ẹ̀dùn ọkàn wọn, tóun yóò sì ṣe gbogbo ohun tí wọ́n ń fẹ́ láti jẹ́ kí gbogbo ẹ̀yà tó wà Nàìjíríà kí wọ́n wà lọ́kàn, kí Nàìjíríà sì máa lọ títí láéláé.